A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ojúlówó ọmọ Yorùbá káàbọ̀ sí orí ètò ẹ̀kọ́ nípa àmì orí ọ̀rọ̀ tá à ń bá lọ. Eléyìí tí tá à ń sọ lọ́rọ̀ ni ó jẹ́ apá kẹrin. Kí ni àwọn ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lónìí? Òun náà ni oríṣi ọ̀rọ̀ márùn-ún tó jẹ́ pé kíkọ wọn ó jọra wọn, pípè wọn ó yàtọ̀ látara àmì orí wọn. Kí ni alákọ̀ọ́kọ́? Alákọ̀ọ́kọ́ náà ni orí. Gbogbo wa la mọ̀ tá à ń pè ní orí. Nǹkan tí wọ́n lè lo orí fún. Orí wa, Yorùbá ní orí mi àpérè, orí mi àfire, orí mi kíní kankankan, orí mi ẹlẹ́dàá mi, Yorùbá máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n á sì máa lo orí fún nǹkan tó bá tóbi jù, tó ga jù, tó jẹ́ nǹkan àkọ́kọ́. Yorùbá ní orí ò ní dìdí. Wọ́n máa fi orí, wọ́n máa fi wúre fún èèyàn. Wọ́n ní orí ò ní dìdí. Orí ò yẹn ni pé orí ò ní ṣe kíni o, orí ò ní dìdí. Orí ẹni ẹ jẹ́ á kúrò níbẹ̀. Orí rèé. Orí mo ṣí fìlà ń bẹ́ yìí o. Ẹ jẹ́ á bọ́ síbi ẹlẹ́ẹ̀kejì. Òrì. Ẹ pé kíkọ rẹ̀ ó jọra wọn ṣùgbọ́n pípè yàtọ̀. Òrì. Ẹlẹ́ẹ̀kejì ní òrì. Dòdò. Òrì. Dòdò. Kí ni wọ́n ń pè ní òrì? Igi. Igi kan ni wọ́n ń pè ní òrì. Igi Yorùbá ní igi òrì. Igi òrì. Igi kan ní ń jẹ́ òrì. Igi ní ń jẹ́ òrì. Dòdò. Ẹlẹ́ẹ̀kẹta ni orí. Tí wọ́n bá ní orí. Ṣé wá tá a bá fẹ́ kọ́? Owó méjì lòun ó gbà ní tiẹ̀. Rí i. Orí i. Mímí re. Orí. Mímí re. Tó ń gbé kí ni o? Ẹ rí pé àmì fàágùn ti wà níbi ohùn lọ́jọ́ jẹ́ owó méjì. Orí. Orí. Ìyẹn ni pé ọ̀gán ni rẹ̀ tí Yorùbá ní orí nǹkan. Ọ̀gán ni ẹ̀. Ó ṣe kí ni o? Ọ̀gán ni ẹ̀. Ó ṣojú ẹ̀. Ó wà níbẹ̀. Orí. Mímí re. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni orì. Tí wọ́n bá ní orì. Nídò. Orì. Nídò. Kí nǹkan tẹ̀rì. Bóyá ní ìsìn yẹn ń lọ nínú àròfọ̀. Bóyá ń lọ níbi kan tó jẹ́ tutù. Ó wá tẹ wọn ní lágbájá ó sì rì síbẹ̀. Bẹ̀ ló rì sí. Ọkọ̀ ń rì sínú ra ń bẹ̀. Ọkọ̀ ó rì sínú ra. Ó rì bí nǹkan kí nǹkan tẹ̀rì. Kí èèyàn ò dín sínú nǹkan kan. Ó rì sínú àròfọ̀. Ọkọ̀ ó tẹ̀rì. Ó rì. Nídò. Ó rì. Ẹlẹ́ẹ̀karùn-ún ni dòmí. Òrí. Dòmí. Òrí. Gbogbo alámọ̀ òrí. Wọ́n á máa forí para. Níta wọ́n sábà fi ṣe jù náà nù. Kódà àwọn á máa forí jẹ́ṣu. Òrí. A máa forí jẹ́ṣu. A máa forí para. Níta wọ́n fi ṣe jù. Kódà àwọn kan máa forí ṣebẹ̀ tí wọn ò ní lo òróró àbí tí wọ́n lo epo pupa. Òrí. Dòmí. Òrí. Dòmí. Àwọn gbólóhùn márùn-ún tá a la fẹ́ gbé yẹ̀wò nù. Gbẹ̀yìn olólùfẹ́ ojúlówó ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe pé àmọ́ kọ́ra ní àwọn àmì orí ọ̀rọ̀. Apá kẹrin rèé o. Ẹ bá ní fún kákẹ́ dọ́dọ̀ gbogbo àwọn tí ó yẹ kó dé. Ojú òní tì wá, a tún máa pàdé. Ẹ pàdé wa ní apá karùn-ún. Àwa la mọ̀ wá, ẹ̀yin la mọ̀ bá. Ìní dòpò, ẹ̀yin ò ní dòpò. Ó dàbọ̀ ná.